Hey, hey, mo ríran wò ètè sọnù. That's right. Ẹ tí rí nǹkan kan o. Ẹ̀yin ará North. Ẹ tí rí nǹkan kan. Ọlọ́run àtijọ́ náà pẹ́ tó, wọ́n sọ pé ó ń pẹ́ kó tó mú un. Bẹ́ẹ̀ títí sí yín, jẹ́ẹ̀tì ló ń gbé káàkiri. Jẹ́ẹ̀tì kíákíá. Ó ti hit yín ni. Ẹ̀yin kẹ̀. Ẹ tí rí nǹkan kan. Ẹ fẹ́ ẹ lá. Ẹ fẹ́ ikú mọ̀tún ayín abọ́ sí tòsí. Ẹ sun ẹ̀jẹ̀ lọ́tẹ̀ yìí. Ṣé sọ fún wọn? Ṣé wọ́n ní Nàìjíríà ti expire láti 1914? Ẹ tí ì dá kankan o. Bí 2014 ni bí gẹ́nẹ́ kan. Wọ́n ní Nàìjíríà ti expire. Àwọn Northerner ló ń sọ. Ìsọkú ló ń sọ̀rọ̀ báyìí. Ẹ rí i pé Ọlọ́run wa yìí kì í ṣe ọba tó ń sùn. Kò dẹ̀ kí ń tò ògbé. Mo rí wọn wò lénìí. Àwọn náà Nàìjíríà wọ́n ti là wọ́n lójú. Yorùbá gan ló là wọ́n lójú. Nàìjíríà ti là wọ́n mọ́là lójú. Àwọn náà tù. Wọ́n sọ pé àwọn náà fẹ́ dá dúró. Àwọn náà ń lọ o. Àwọn náà ń lọ o. Ẹ jẹ́ kán lọ. Ẹni bá ní kán má lọ. Kó tó ń ya ṣọ́ra ni o. N kò ń kọ Ọlọ́run. Ẹ jẹ́ kán máa lọ. Ọlọ́run wa yóò ṣọba ìkà. Àwọn náà láwọn náà fẹ́ dá dúró. Ẹ jẹ́ kán dá dúró náà. Dídùn inú wa kọ́ nìyẹn. Mo rò pé tí wọ́n bá ti dá dúró, wọn ò bí wọn re kán tún sọ pé wọ́n tún fẹ́ kó ẹran wá jẹ ohun ọ̀gbìn àwọn ará Yorùbá. Níṣe ló dàbí àlà. Wọ́n láwọn náà fẹ́ dá dúró. Kí ló dé tí wọ́n ò dá dúró? A lọ rámirámi ni. Ẹ tí ẹ̀ ní bojú ẹ̀yìn ni. Bàbá Tinubu, ọ̀rọ̀ lẹ gbọ́. Ẹ gbọ́dọ̀. Ṣebí any small thing báyìí pé kán àwọn Haúsá má bàa lọ mọ́ yín lọ́wọ́, káwọn Northerner má lọ mọ́ yín lọ́wọ́. Òun lẹ ṣe ń gbé gbogbo owó ribiribi owó wa. Owó tó yẹ kẹ́ fi ṣàǹfààní fáráàlú. Ẹ lọ máa kó fún àwọn North. Ẹ lọ máa kó fún wọn. Ó tàn bókò. Ó ti ẹ̀ dáa. Àlọ́ Ọlọ́run wa yìí, ọba tí kì í sùn, ọba tí kì í tó òǹgbẹ. Òun ló máa gbè wá níjà o. Bàbá Tinubu, a máa kẹ̀tì bọ́rọ̀ àwọn èèyàn wa, a máa kẹ̀tì. Ṣé ẹ fẹ́ káwọn Northerner, ẹ fẹ́ kán lọ dúró láyé ọ̀tọ̀ àbí kán lọ? Wọn ò ní lọ. Bàbá Tinubu, ẹ ṣọ́ra yín gan o. Ẹ lọ bá wọn, ẹ lọ sọ fún wọn. Ó máa ṣe o. Ẹ jẹ́ káwọn Northerner kan máa lọ. Kára tu àwọn aráàlú. Kára tu àwọn West. Ara máa tù wá náà. Ẹni kí Nàìjíríà. Ṣé ló ti dàbí pé bóyá mo ti ẹ̀ ńlá là ni. Tó ń sọ àwọn òyìnbó burúkú tó ń ní gbọ́ nǹkan tó ń sọ. Wọ́n sọ̀rọ̀ bí ìgbà tán kóná sí sáhán tó ń sọ̀rọ̀. Tá a gbọ́ gbogbo òyìnbó náà. Àwọn náà ti kàwé díẹ̀díẹ̀. Ọ̀kọ̀lú kò wá tán bí ìyàwó gbọ́kọ̀ ṣẹlẹ̀ kẹ́kẹ́yẹkẹ́. Ẹ̀yin náà ti. Bí ìpè mi sí ẹ̀rí irú ẹ̀rí, bí ìpè mi ìgbọ́ rí. Láti yejọ́ yìí. So àwọn náà ti ẹ̀ ń dáṣà. Àwọn náà fẹ́ lọ. Ó yá lélé lágbára Ọlọ́run. Ẹ máa lọ rámirámi ni. Ẹ yá tètè bẹ̀rẹ̀ sí ní palẹ̀mọ́ o. Ayọ̀ ńlá ni o. A ó máa yọ̀, a ó máa dúpẹ́. Wọ́n ti fẹ́ ní Bàbá Tinubu. Ẹ jẹ́ kán máa lọ o. Ẹ jẹ́ kán máa lọ. Ẹ mọ nǹkan tó Ọlọ́run fẹ́ fi ṣe fún yín o. Ẹ jẹ́ kán máa lọ. Kí Nàìjíríà tí ẹ mọ àwọn tó kù. Kí Nàìjíríà wá lè sinmi díẹ̀. Bóyá àwa tí North bá ṣe lọ, ta ló fẹ́ kù? Bàbá Tinubu máa kẹ́yìn nìkan. Àbí kẹ́ yá tètè padà sí Yorùbá nation. Bàbá Tinubu nǹkan tó máa pay yín gidi gan nìyẹn. Pẹ̀lú position tẹ wà ní Nàìjíríà.
ó yẹ kí Yorùbá nation ti ṣúọ̀ jù. Ó yẹ kí gbogbo preparation yẹn kẹ́ ti mú nǹkan tẹ́ ẹ ní mú kẹ́ padà sí Yorùbá nation. Kẹ́ mú Yorùbá nation kẹ́ mú kó dúró gírígírí. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ lò fún Yorùbá nation kẹ́ bẹ̀rẹ̀ sí ní máa palẹ̀ mọ́ díẹ̀díẹ̀. Ṣé ẹ rí pé àwọn ará bíbá yìí wọn ò nífẹ̀ẹ́ yín? Wọn ò nífẹ̀ẹ́ yín torí ẹ lọ ń sọ fún wọn pé kán lè ṣe Yorùbá nation, kán lè ṣe one Nigeria. Kí gbogbo wọn kán jẹ́ one Nigeria. Bí nǹkan tẹ́ fi lọ́ fowó lọ ń dí wọn lẹ́nu ni. Tẹ́ ẹ̀ fowó pa wọ́n lẹ́nu mọ́. Ṣé ẹ rí ibi tán wá já yín sí? Bàbá Tinubu. Ṣé ẹ rí ibi tán já yín sí? Ọlọ́run má jẹ́ kán já yín sí kòlòbò. Ẹ ní kán má lọ. Wọn ò ṣe ní lọ. Ọlọ́run, wọ́n ní èèyàn ń wojú ọba, Ọlọ́run ló ń wọkàn. Ṣé ẹ rí ṣẹ̀ṣẹ̀ ráyé àbí ẹ̀ rí? Nígbà tó jẹ́ pé gbogbo wọn àfàwọn northerner, àwọn gangan làkọ́bí yín, àwọn làbígbẹ̀yìn yín tẹ́ ẹ̀ ní jẹ́ ká rí mímí. Gbogbo owó tẹ́ kó fún wọn ní north. Èso wo ló wá so ń sìn? Ju pé àwọn náà fẹ́ dá dúró. Tẹ́yìn wá lérò pé bóyá tẹ́ bá ti dá dúró, tí gbogbo àwọn tó kù bá ti lọ, at least àwọn Hausa, àwọn wà pẹ̀lú yín torí ẹ̀ lẹ ṣe mú gbogbo owó wa tẹ́ lọ bàjẹ́ sí ìlú north. Ó tàn bókù. That's right. Ẹni bá ní kán má lọ. Èpè kan tó kù. Mo fílẹ̀ fún yín. Ọlọ́run ló máa ṣèdájọ́ yín. Ẹ jẹ́ kán lọ o. Ẹ jẹ́ kán lọ. So ẹ fẹ́ kán lọ ni? A tiẹ̀ ti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Yorùbá nation tiẹ̀ ti stand ní gbágbágbá. Ọlọ́run ti jà fún Yorùbá nation. Ọlọ́run ti jà fún wa o. Ọlọ́run ṣe. A bá gbọ́ pọ́n ní bàbá Ọbásanjọ́ pé ó lọ sọ fún àwọn north pé kankan ṣe náà pé wọ́n Nàìjíríà òun ò lọ́wọ́ sí pé Yorùbá nation. Ìyẹn bàbá Ọbásanjọ́ òun ò lọ́wọ́ sí Yorùbá nation. Èmi kàn sí ẹ̀ wò pé ó ní ṣé bàbá Ọbásanjọ́ lèèyàn fẹ́ máa wo tiẹ̀. Nígbà bá yá wọn sọ pé Igbo ni bàbá Ọbásanjọ́, nígbà bá tí àwọn tún ní Yorùbá tún ní, ṣé north la fẹ́ wá kà sí? So wọ́n fẹ́ ka bàbá Ọbásanjọ́ mọ́ àwọn ṣé Fúlàní ni bàbá Ọbásanjọ́ náà tún fẹ́ pè sí àbí Haúsá ni? Kí ni èwo ní ti bàbá Ọbásanjọ́? Ẹ fi bàbá yẹn lẹ̀, àgbà ti dé. Bàbá yẹn ò mọ nǹkan tó ń ṣe mọ́. Ní àwọn Ọbásanjọ́. A ṣe burúkú ṣe rere. Kí là ń sọ kí náà lọ bá àwọn ọmọ oníkankan kí gbogbo yín kẹjọ ṣe? Ó yẹ ẹ̀yin náà wà nù wọn. Ọ̀rọ̀ bàbá Tinubu àbí bàbá Ọbásanjọ́ ò tiẹ̀ lè tà létí mi. Àwọn Haúsá ń sìn. Bẹ́ẹ̀ ni pé bọ́ ṣe fi ìpè bóyá wọ́n gọ̀. Àṣà wọn gbọ́n. Ọlọ́run má jẹ́ kán gbọ́n jù wá lọ. Wọ́n wá ń dẹ bàbá Tinubu, wọ́n ń dẹ yín fura. Lẹ́yìn èèyàn wa, ìgbọ̀nba nǹkan tí mo gbọ́ mo ṣàlàyé fún yín yẹn. Ẹ lọ bá wa fi sí comment section. Kẹ́ bá wa fi kún. Kẹ́ wo nǹkan kẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Kẹ́yìn náà kẹ́ mọ nǹkan tá à ń rí gbọ́ ní íńtánẹ́ẹ̀tì. Àwọn Haúsá, bí àwọn northerner. Èmi ò mọ̀ bí àwọn dè ní bí Mọ́là ni wọ́n, bí àwọn Fúlàní ni, only God knows. Ẹ jọ̀ọ́ ẹ lọ ṣàlàyé tó kù sí comment section. Ẹ ṣé tẹ́ fi ń tẹ́tí sí wa. Kẹ́ bá wa share, kẹ́ bá wa like. Kẹ́ dẹ̀ bá wa love. Agbára Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ ṣé bẹ́ẹ̀ tí ń tẹ́tí sí wa. Bye.